abe glory olorun mustafa ni o la la ro wa sore emergency nipa ta ba de ikolo re pada o ma da be ko nla la ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa ikoro si inu aye re ni oruko jesu loni ani loni loruko jesu o ya pare padra fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko jesu olorun odubuku o ya ko buku fun o amen Je ki Olorun alaafia. Ki o wa pelu gbogbo eniyan to gbo won mi. E gbo ikede. Gbogbo agbara to duro. Bi alata ko si ri ajo re. Loruko Jesu. E mere ma bawi. Olorun olugbeja. O ma gbeja re. Ni omi ojo Friday. E gbo mora se jade. Gbogbo alagbara to ba lo mere mu. Olorun aba won wi. Okan ra bale. Wa de se bi oba. Jesu Oluwa wa. Amen. Oruko mi o yi pada. Apostle yi na ni. Dr. SMO Mustafa JP. Baba se bi oba. Lati jo Sire Gregory Church. Land of Reality. Ti olujo wa ni gbaremu Idiobi Airport area. Ne do Ibadan. Ibadan adura o lo shoshu Betsaida 123. Kisha mi ati she iyanu. To shele lenu ono Betsaida longa wani. Lo shele ni bi Ibadan adura yi o. Ekira le. Loro ko Jesu iwole rikon. Baba she bi oba lo ni komabo. Me o mo boya won ti ye ye tele. I don't know, maybe they will be mocked before. Me mo boya won eyan ti ro pe o le dide. I don't know, maybe people have been thinking you cannot. Won le ro pe boya o le je eyan. They think you cannot be the great. Ero eyan lasan niyan. It's just the thinking of. Bo mi dada. Sori ero Olorun fun o. Thoughts of God towards. Ero dara dara ni. Thoughts of peace. Bi be ni wi pe. Ero ti mo ni fun o. Ero rere ni. Thought of peace. Ode ma mu se. Je ki okan re ko bale. A se jade latara mi bayi. Bo ba gbagbo. A so ogo toto. Orun ko gbe won oruko Jesu. Bo mi dada. Lati ojo ti alaye ti daye. Ni eniyan ti ma ro eniyan pe. Sugbon ba gbo mi dada. Ti Olorun ba ti ni ipinu rere fun o. Oh my God. Olorun mi. Bo ti wu ki eniyan ko ro to. Ìmọ̀ wọn ò lè ṣẹ lórí ẹ. Bọ́ọ̀ ta àwọn èèyàn gbẹ̀jẹ̀ pé bá bá rí pé ẹnìkan ṣàìsàn kékeré kan. Wọ́n lè rò pé yóò jáde síkú. Kọ́lọ̀ sọ pé kò ì tí ì tásìkò. Tá bá rí pé ò lówó lọ́wọ́. Wọ́n lè rò pé ò lè rónú lọ́wọ́. Wọ́n tiẹ̀ lè máa rò pé ò lè ráàánú. Àmọ́ irọ́ ni wọ́n pa. Ọjọ́ ọ̀la rẹ̀ dára. Ṣùgbọ́n má gbàgbé o, iṣẹ́ tí à ń bá bọ̀, jẹ́ kí mátu rẹ̀ wà lẹ́lẹ̀, ọ wà gbé omi yẹn lé lórí, torí àṣẹ ti ń jáde bẹ́ yẹn, o mọ nǹkan tó máa gbé òdìdé, ìgbésẹ̀ tó gbé tó jẹ́ yàn, ọ̀ tí ì bá.
Je ki so kankan fun. So mo wi pe o bi de do mo mo pe wo je eyan. Ama akosi eri ya ni e. Ba mi dada. So ba je ko ri TV lo ti wo mi. Abi lori Facebook o. Abi lori radio. O na ni akosi eri yen laaro yi. The ark of God this morning. Akosi eri wole wa. A sentara mi jade. Loruko Jesu. Le ko la ti o la. Oya ko si fo loruko Jesu. Bo. Awon to ye oka. Wo le so to je. Wo le so ibi to lo. Condition to wa bayi. Ko le so ojo la re fun o. No. Eni to da o. Your maker. Eni to mo. Your maker. Eni to mo. Ko to di pe iya re loju re. Oh no manti ola re yo je. Iwo ni ko mura. Mi mura re yo de ran lowo. Igbagbo re ni owuro ye. O de ma se ise nla. Nitori wi pe emi mi ma so fun mi wi pe o ma fi ojo ni. Bi opolopo eniyan dide. Lara awon ti o gbo won mi. Do ba wa wo lara awon ta fe pe. Wa je ki ami re o tayo. Mo wo bi wo le. Mo so a so tell it. I say very day. O ya ko wonu aye e. Mo ni ko wonu aye e. E gbo mi dada. Tere te wa ni agbadu oja. E mura bayi. To ta ba mura. Ma ti je la ba gbe pade ara wa. Ni agbadu oja. O ma ni agbara. Ta ba wa di asale. Ni so oru. Awa pade ni command. Ma ti je na. Lo ba mu dani. Ta ba wa se se. Ta ba se se. Ni asale so oru ni. Ko wa so to je white. You wear white clothes. So about the Sunday. On Sunday. What all one day. In fact, we go practice we are packed. Like about padene quarters. As of fufuna, the kanu kuba go wa. Oh man, we are bara. Onu walora me. Ojo yeni odi one. Oh man, yo yo am ready. Oh man, we are fully ready. Babo. Full susuto. Oh sumaje muta bimene. Asela de wambe. Ya. Sere te ba woju Oluwa. E mo gba bento su ye je. E ja jo pade ni Ojo na. Ka da oro sori e. So oru to ba ti de. Sa make sure pe igbagbo re wa pelu re. Ojo Sunday ma le fun bo. Ari abanu je ni. E branu ya ko ya. Gbogbo eyin ti aye gbede. Ti won ni e ni je ya. E mi ni ma tu osule. Mo le mi ma tu osule. Oru oni ma ni agbara. Just get ready. Ko de je ki ma tu e ko wa lowo e. Oh, o la ma fi gbadua. Ni e owuro ye. Ni eyi ta ba wa ni agbado oja. O me na fi gbadua. Ni command. Ni so oru oni. O ma ni agbara. Eni kan wa to gbo mi. Mo ro oro jade. Ta ni wa ni di oro e. Ta lo ni je eya. Agbara Israeli. O ma koju eja si. Ba mi dada. O pada je eya. O pada dide. Irese Olorun to gbo mi yi. Na my book e jarara. Fi oke bale. Ise re a pada dide. Ise irese ye a dide. Won le ba ro wi pe okan ra loju kan na ni. Mo gbagbe o. Agbara to nbe ninu re. Emi ma to nbe ninu re. O ma pada fo jade. Ma sare ka. Ma de bokan je. Mo kuro waju Oluwa. Oluwa lo pe o. Ta ba mo po gbo wu re. O ye ki okan ro bale. Eni ojo kan. O sa ma de si aye re. Bo mi a lo pada dide ni. E gbo mi dada. To ba ye ko ti goke to ti jabo. Bo mi bo mi. We are serving the God of second time. Baby, second chance. The God of second chance. Oh, my friend, you're a fake package. Oh, Pada Dide. Monday, oh, Pada Dide. Invite the poor desert banner. Oh, you're fair, no one. Come and get it, Jimmy. Don't you be poor? If you
sanu fun awon ti emi o sanu fun mari eja no believe golia la udabo se me wa de yaru bi kata on der vanu galubia mo pala shede mi o dabo rara ibi te to ko ju ti ti o ta ti o po le jeje o pada dide ta wa ma ko re bayi pe on da yeye yeye mi da yeye o ma da yeye on da yeye hey yeye mi da yeye gbogbo eniyan e wa gba mi yo yeye mi da so ri tan pe ni eye na aye bayi o ko wa da yeye o sha fi gan lowo lowo e de ye ma pada dogo o ma dogo ni lo ko luwa e de to da ya ko e gan re yen yo pada dogo awon ti o yeye lowo awon na ni o celebrate lo ko luwa mo ni wa celebrate ba wa so pe daddy mo lore ma ni ko konrin o wa wi pe kino jasi ere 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 lo jasi mo ne kino jasi o pori ye gẹ́gẹ́ bí wòlíì ọlọ́run àgbáyé àwọn tó rò ó pé àwọn náà ni ó lọ ròhìn rẹ wípé ó ti padà lànúyọ bẹ́ẹ̀ ni wọ́n máa ròhìn ẹ wípé ó ti lànúyọ mo ní wọ́n máa ròhìn ẹ wípé ó ti lànúyọ àṣọ olódùmarè ẹni tó bá mi sọ̀rọ̀ tí mo gbọ́ ó ní mo lu àṣẹ rẹ àti agbára rẹ mami àti dáre ẹ gbọ́ mi dáadáa ọ̀dọ́kùnrin yẹn jẹ́ kí iyẹ kó sí gbọ́ mi dáadáa ó padà dìde lórúkọ Jésù ẹ mọ́ gbàgbé o tọ́ bá wà ní àgbàdo ọjà já pàdé láàárọ̀ yìí tọ́ bá wà wà ní kọ́mà àti agbègbè rẹ̀ já pàdé ní sọ́wọ́ ó máa ní agbára ní ọjọ́ sunday ibikíbi tọ́ bá wà ní ìbàdàn àti agbègbè rẹ̀ ìkírè ẹ mọ́ bọ̀ wá sí ẹ̀kọ́ta ó máa ní agbára ọwọ́ àwòrán tó wà ó máa lè gan ọ̀dì wà ní àwòdẹ̀ dá òwúrọ̀ sórí gbogbo ènìyàn ìdarí ẹ̀mí ni wípé kí n gbàdúrà láti ọjọ́ monday títí di ọjọ́ sunday monday ti bẹ̀rẹ̀ sunday ìdè gbàdí sunday gáwé àbàrọ̀mà ẹ̀mí àkọ́ntàbù àfáwà dàyà gbogbo alágbára tí kẹ́gẹ̀rẹ́ lọ́wọ́ lórúkọ Jésù wọ́n padà bọ̀ wọ́n máa celebrate ẹ̀ ní orúkọ ti bàbá wọ́n celebrate ẹ̀ ní orúkọ ti ọmọ wọ́n celebrate ẹ̀ ní orúkọ ẹ̀mọ́ wọ́n celebrate ẹ̀ Jésù olúwa. Àwọn kan bí mi léèrè wípé báwo ló ṣe jẹ́ ẹ̀mí mímọ́ láṣìírí ẹ̀ wá mo fi ń ṣakọ ìgbàlá ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Sí olótólò lọ́rùn fún orí àtàgbàrá rẹ̀ á ń kọ́. Lift up your hands. Oluwa emi re.
Oluwa emi re. E fa owo mi soke. E fa owo mi soke. O ya adua. O Jesu. O ko Jesu. O ko Jesu. E gbe. Oluwa le. Ogo re ajade wa de rimu you will make it Jesus Oluwa wa amen e
ma gbagbe o to ba wa ni lesa onene pade adua iso ye ojo meta yo wa si apakan bakana apata onene o wa si apakan lo ko jesu ileri orun ase e ma gbagbe mantu yin sile eyan ne kan ko la go meje la ro yi ne pade adua yo bere ne rapco bus stop kola wole ile pupa street ni agbado oja ni ogo state eja pade nbe laaro yi loruko oluwa to daye ati orun ogo re ajade to ba ti wa ni gbogbo agbegbe yen ja pade nbe tori pe ne ni program yen ma bere nbe a o be anoti gbogbo eniyan loruko jesu wa ri anugba to ba wa di so oru a ma pade ni Christ Gospel Mission Campground ni gospel bus stop command road iluma ni paja ni ilu eko ibe la se program ni bi ose meji seyi so iso oru nla ni to ba ti nbo can make sure pe mantu yen wa lowo e ase ni omi ta n gbe si ori mantu yen ohunkohun la le fi se gbogbo ni se ni loruko oluwa to daye ati orun aye re afo e ma gbagbe o. Don't forget ifade adura wa. There is prayer meeting in Ologun Eru. Laago melo? What time? Laago mejila. By 12 noon. Ipade pataki ni. Loruko Oluwa. In the name of the Lord. Your glory will manifest. E de ke pe mi lana. Daddy ke la ti so se o se to koja. Ki na ti so se. Omo eje se ma n wo ni. Iye o ni lo. Ko se bere bo se ma se. Wo be n wo ni. Loruko Oluwa. Bo so fun o pe aye ra fo. Aye ra fo. Bo laye ra fo oni ne adura ti a gba fun awon ti olore bajemu o pe ojo beji a fe wo su bajemu a de gba adura yen lojojumo mo de mo paye re o lo gba bakan na e gbo mi eni kan so testimony kan oni daddy oni lati igba ti mo tin so ore bajemu oni lati igba na ni story mi ti change oni be no wa o pe okan ri be ni Olorun wa dadun fun to beji Olorun ri pa e Olorun wa se mejeji pa ko to koja oni Olorun wa de ni de yato gbo mi baje ore baje mu ni baje mu iyo wuro Oluwa lo gbe kale be ni ninu awe odun kan ni Oluwa ti gbe kale so ipade iyo wuro ti a se yi ki se ogbe eniyan tabi oye eniyan abi ime eniyan baje mu re oni a fi ori e so ele la nlo lati san owo awon radio si wa tori na ebe to wa gbadura gbogbo eyin te so re baje mo to ba wa be ko tewe to aju maru da be yaro be yi ka fa nuada loruko oluwa to daye ati orun ori soro o ge gbe lai lai kan ga re ba kan bi o ti se la la ti pe sugbon anu ma fo laye e ise re adide aye re o ni wale bẹ́ẹ̀ ni yóò rí wàá bẹ̀ ṣe bí ọba tó ọlọ́ba fi sí ọlọ́kan láti ṣe okó fún iṣẹ́ ìránṣẹ́ yìí àbó fẹ́ sọ rẹ májẹ̀mú rẹ kọ nọ́mbà ìsílẹ̀ 3032670285 Mustapha Solomon Moses ló máa gbéjáde ní fourth bank lórúkọ Jésù wàá rí ànúgbà èkejì 101529850 see the Pragoni Church ló máa gbéjáde ní Zenith Bank lórúkọ Jésù wàá rí ànúgbà ó dẹ̀ máa dára fún ọ ẹ mọ́ gbàgbé pé ọjọ́ karùn-ún oṣù karùn-ún la máa pàdé fún screening ní you fit fly ẹ̀yin tẹ́ wà lábújá a máa ṣètò tiyín a ó dẹ̀ kéde ẹ̀ lórúkọ Olúwa ayé rẹ̀ dìde gbogbo agbára tó dúró láti takò ọ ọ̀rọ̀ abáwọn wí bẹ́ẹ̀ ni yóò rí wàá dẹ̀ ṣe bí ọba ẹgbẹ́ eléyìí o gbogbo èyí tẹ́ wà ní facebook tí wọ́n máa ń sọ pé kẹsàn-án wọ́n sọ fanage ẹsàn-án fún ẹnìkan tó sì gbogbo àwọn nǹkan wọ̀nyí mo ti kéde títí pé kì í ṣe bàbá ṣe bí ọba ló ń sọ bẹ́ẹ̀ lórúkọ jésù ogun ayé ò ní borí yín
awon ton se to won yi a ti n gbadura fun won sugba o o ti n fowo pa ida ogun ti o ba lo oruko me lati ma gbowo lowo awon eyan oruko ta ti n bi for many years ti won fe ma baje o ti n fowo pa ida o de lewu fun iseda to ba fowo pa ida o lewu mo ti kilo fun yi e do dawo duro ki to be olorun mi tori pe oruko te baje yen o gbe ye odun ta fi build ye loruko oluwa aye ra fo eyin ti e se ojo ibi lone atete the wedding and the first week both that do afun yi loruko oluwa to daye ati orun aye ya fo o ba dara fun yi o gbo de jaje ileri oro ase fun yi wa de se bi oba happy birthday and happy wedding at the first week loruko jesu wa di aluba apare baba eda mo ya si bimo ni oruko oluwa jesu ti se agbara jesus is a power to see say yabo and ti e ke afoju ko ri ran to mu ki obi ko fo o kana lo ji oku bi de oruko re ni agbara oruko yen ni mo wa fi gbadura ni oruko jesu apare gbagbo yen o se se agbara o si se yabo ko se to sile ko se idande ko si se ibuku ko si se anu apare gbagbo yen ohun ti o ba lo fun olorun ba sign e yaro ba na yaro ba le kwara ba na yakuba le ba na kawa ba da wo fe na yaro bo pala shabe bi oruko oluwa o ya pere agbo yen o ya gbagbara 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 o ya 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 gbagbara wa lenu e yi ase mo be ko le yi pada jesu oluwa wa amen toju sene kan fi da loju bayi pe emi gangan le yi kan ìpàdé àdúrà olóṣooṣù bẹ́ẹ̀ta ìdá 1-2-3 kí sẹ́mi àti iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ta ìdá lọ́jọ́ wọn ni ló ṣẹlẹ̀ níbi ìpàdé àdúrà yìí o ẹgbẹ́ra lẹ̀ lórúkọ jésù ìwọlẹ̀ rí kan bàbá ṣe bí ọba lónìí kò máa bọ̀ kọtù ti dẹ o ìpàdé àdúrà olóṣooṣù bẹ́ẹ̀ta ìdá 1-2-3 tóṣù karùn-ún ọdún ètò ti kò ẹtúyàyà máa mọ kájọ gbàdúrà kọgbọ ṣẹ jíjẹ òjà kára àánú gbà kájọ máa gbẹ ìbùkún ayálùwà látọkẹ gbogbo ènìyàn ẹtúyàyà máa bọ ní ṣẹbi ọba headquarters ṣẹbi ọba bus stop gbàdémù ìdíọbí airport area ìbàdàn sunday on the 1 monday on the 2 àti tuesday on the 3 oṣù karùn-ún mẹ́ẹ̀ni o oníṣẹ́jì àgbáyé ni apostle dr simon mustapha jb bàbá ṣẹbi ọba àtọkọlọpọ olórin ẹ̀mí ló máa wà ńbẹ bẹ́ẹ̀ tí a yẹ 1-2-3 akínṣẹ́ni tóṣù karùn-ún yìí o kó o bá wa